happy birthday. This is all we can say. We wish you many, many happy returns. Ọlọ́dún ní mọ́dún ẹ̀lọ́dún oyin sọdún tiẹ̀ nínú afárá ekulu sọdún tiẹ̀ lárèrè ejòlá sọdún tiẹ̀ lápá ọlọ́jọ́ bí ọdún ayọ̀ ló wọ́n ṣe. Tolúwa Bùnmi Adéníyì wọ́n lẹ́yìn wá sọdún tìyín láàrin àwọn ọmọ ènìyàn rẹpẹtẹ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba nìyẹn wá ní Mórísẹ́kù máa lójú. Superstar nígboro Olúbàdàn ọdọọdún làárọ̀ orógbó ọdọọdún làárọ̀ Hausa o lọ́dọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ kí ọdún yìí ó san ọ́ sówó ńlá. Olúwa Bùnmi Adéníyì ayárẹ́rẹ́ lọ́dẹ̀dẹ̀ Robert Adéníyì lèmi kí o mama marvelous mama success mama Emmanuel bó tilẹ̀ wù ká páláyé tó wọ́n ní wa ò ní máa sáré ọmọ lágbára lọ́wọ́ lọ́wọ́ ọba mi ọdún ayọ̀ ló wọ́n ṣe. ọmọ ìyẹ̀rú ọ̀yàn lè mí kí o ọ̀yàn nílé o nígboro Olú-Ọ̀ṣun tíátíá ọ̀yàn nílé o ọmọ ìyẹ̀rú ọ̀yàn ṣé kẹ́mi ló máa lọ sí abẹ́ òun ni. Olúwa Bùnmi Adéníyì oníṣẹ́ kẹ́mi ló máa lọ sí abẹ́ òní nílé àwọn bàbá tó bí ọlọ́run gangan nígboro Ọ̀yánlé. Bàbá wa Chief Eldad and Dicknesses Francis Adémọ́lá o. Àwọn ọlọ́mọ̀nà lè mí kí o. Ọmọ òpómúlérò mọ́jà lẹ́kàn tí ẹ̀ gangan ni òpóró ṣá òpó gbájà o. Òpó kan dúdú nílé ọba kẹ̀kẹ́ta dídùn
àpẹ̀sà àgbáyé gbogbo àgbáyé